us pray. Father, we thank you for our Bible study tonight. We bless your name because of your call for us to go on to perfection. We thank you for what Christ did on the cross of Calvary. And we thank you because of the Spirit of God teaching us all the privileges and all the possibilities we have through the sacrifice of Christ. And we're asking, O Lord, that we will not come short of the provision of the Lord in Jesus' name. And we pray that as you teach your word tonight, you'll help us to be stirred up and move on and do what we need to do in Jesus' name. Help us to understand the word and to follow on in the way of the truth. In Jesus' name we pray. Tonight we come to study again from the Epistle to the Hebrews. Loni atunwasi danileko nino iwe epistle si awara eberu. The Lord has led us through from chapter 1 to chapter 5. Oluwa ti to wa nisisentele lati orikini di orikarun. Now we come to the beginning of chapter 6. Awade ibere orikefa bayi. And this chapter 6 actually contains some very deep, important truths of Scripture. And yet there are believers that read different parts of this chapter and they do not really understand what the Spirit of the Lord is saying. Today we're looking at only verses 1, 2, and 3. And I pray that the Spirit of God Himself will lead us to higher ground through the study in Jesus' name. Let's look at the three verses together. Every verse, every word, every statement is important. It says, therefore, leaving the principles of the doctrine of Christ, let us go on to perfection, not laying again the foundation of repentance from dead works, of faith toward God, of the doctrine of baptisms, of laying on of hands, of the resurrection of the dead, of eternal judgment, and this will we do if God permits. Nítorí náà, kí a fi ìpìlẹ̀sẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀, kí a lọ sí pípé, lé ẹ̀tún fi ìpìlẹ̀ ìrònúkúwàdà kúrò nínú òkú iṣẹ́ lélẹ̀, àti ti ìgbàgbọ́ sípa ti Ọlọ́run, àti ti ẹ̀kọ́ ìwẹ̀nùmọ́, àti ti ìgbọ́wọ́léni, àti ti àjíǹde òkú, àti ti ìdájọ́ àìnípẹ̀kun. Èyí ni àwa ó sì ṣe bí Ọlọ́run fẹ́. Did you notice the chapter starts with the word therefore? So ṣàkíyèsí pé orí ìbẹ̀rẹ̀ pẹ̀lú nítorí náà. That means because of what he had said before. Ìyẹn ni pé nítorí àwọn ọ̀rọ̀ tó ti ń sọ tẹ́lẹ̀. On the basis of what he had been revealing to us. Lórí àwọn nǹkan tí ó ti ń sípa yá hàn wá tẹ́lẹ̀. On condition you now understand what he said in chapter 5. Lórí eléyìí ni wàá wá mọ nǹkan tí a ti sọ ní orí karùn-ún. He said therefore because of the rebuke I just gave you in chapter 5. Ó ní nítorí náà, nítorí ìbáwí tí mo ṣẹ̀ṣẹ̀ fún yín ní orí karùn-ún. Because of the warning of chapter 5. Nítorí ìkìlọ̀ tí ń bẹ lórí karùn-ún. Because of the stirring up and rising up, and because of the rebuke, challenge, and conviction in chapter 5, therefore let us move on. Ó wá sọ wípé nítorí ìrusókè àti ìpèníjà
ati imura nisisin lati tesiwaju nitori ibawi ti ati ba yin wi ni ori karun nitori na ki a lo si pipe. Can I remind you of the exhortation in chapter 5? Mo wa le ran leti awon oro iyanju ori karun. The warning in chapter 5. Ikilo ni ori karun. The correction in chapter 5. Itoni ni ori karun. The rebuke in chapter 5. Ibawi ti nbe ni ori karun. The challenge in chapter 5. Ipenija ori karun. He had been talking about the Lord Jesus Christ. O ti so nipa Jesu Kristi Oluwa. Apart from chapter 1, he had been revealing about the place, the position, the person, the perfection of Christ. Ori kini lo ti e tin so nipa ipo ipo ola ati iwoye ati ola nla Jesu Kristi. And that's the very purpose of the epistle. Idi ti a si se ko epistle yi ni to reveal Christ. Oni lati fi so di Kristi mo. To manifest Christ. Lati fi Jesu mo. To exalt Christ. Lati gbe Jesu ga. To show us that Christ is higher. Lati fi han pe Kristi ga. Christ is greater. Kristi to bi. Christ is better. Kristi dara julo. That everyone, every sin, all sin in the Old Testament and the New Testament, all the symbols, all the types, all the illustrations, all the men, all the leaders, all the officers of the Old Covenant, Christ is greater. Gbogbo ami, gbogbo apere, gbogbo afiwe, gbogbo awon olori, awon oloye ti an be ninu majemu lai lai, Christ gbegba oroke ju won lo. Even such is the whole of the realm of heaven and looks at all the angels and all the archangels and he maintains Christ is greater. O ti e boju wo ajuli orun Olorun, o wo gbogbo re layika, o wo gbogbo ogun orun, olori angeli ati awon angeli, o wa woye pe Christ ga ju gbogbo won lo. He looks at all the generations of men from the past to the present to the future and he says Christ is greater. O boju wonu lati le lati ibere pepe ni iseda eniyan titi di sisin ati dojo iwaju o wa so pe Jesu o dara ju gogo won lo. He reveals Christ as the appointed heir of all things. O fi Kristi han gege bi ajogun ohun gbogbo. As the creator of all the worlds. Gege bi eleda gbogbo aye. As the brightness of the glory of God. Gege bi itanso ogun Olorun. As the express image of his person. Gege bi awotan awon da Olorun. As the one that greater name, more excellent name than that of the angels. As the one that purged our sins by sacrifice. As the only one that is worthy and qualified of merit to sit on the right hand of majesty on high. He reveals him as a merciful and a faithful high priest. Greater than Aaron, the first high priest in the old covenant. And it is Gaju Aaron in law, any Akokoti Avidi Alfa, no Majamon Lai. And then in chapter 5, he introduces Melchizedek. Neorikan, Loa, he makes Sedekihawa. And he tells us that Christ was made a high priest forever after the order of Melchizedek. Oh, so we pay Atiwa in your Christian, your Lori Alfa, it is like Nepa. And then he came into the threshold of greater knowledge. Oh, what the baby, Oriswim and Lai. He said, I have many things to say about Melchizedek. And what he had to say about Melchizedek will reveal the high exalted position and power and perfection of Christ. And that's why he says in chapter 5 verse 11, of whom we have many things to say and how to be uttered, seeing that he had all of hearing. Nitori eni ti a wa ni ohun pupo lati so ti o si soro lati tumo nitori pe eyi igbi ni gbigbo. He said you are slow of understanding. O ni oye ki tete ye yin. He said you have not become mature. O ni o ti dagba toju bo. He said it's difficult for you to receive spiritual truth. O ni o le paran fun yin lati ma gba nko ti to. He said the language of the spirit is not is strange to the natural man. O ni gbolohun ti emi ki tete ye eni tara. He said while we are ready to fly up to the heavens where the plane of God into the higher knowledge of the things of God, you are still walking, you are still crawling like a little baby. Nigba ti a ti gbaradi lati fo pelu abalu Olorun lo soke orun sugbeyin ni ti esin rakoro gege bi omo owo. He said we are about to speak even the things that are mysteries to the angels, and here you are human beings and you do not have the knowledge of even adult human being. How can we begin to reveal the higher, the greater, the deeper, the profound things of God? Oni nisisin ti a fe wa ma menuba lati so awon ohun injile to farasin fun awon angeli
ẹyin sì ní tí ẹ wà ní arògbó ní kòkó tí ẹ ò tí dàgbà tó jú bọ́ báwo la ṣe fẹ́ lè fi ohun tó jinlẹ̀ tó lágbára hàn yín. He said in verse 12, for when for the time ye ought to be teachers. Ó ní ní ẹsẹ̀ ìkejìlá pé nítorí nígbà tí àkókò tó tó yẹ kí ẹ̀yin jẹ́ olùkọ́. He said by now because of all that you have received. Ó ní ní báyìí nípa ohun gbogbo tí ẹ ti gbà. Because of all that you have seen. Nítorí ohun gbogbo tí ẹ ti rí. You should be able to stand like an ordained, appointed teacher, equipped teacher. Ó yẹ kí ẹ ti lè dúró gbẹngbẹn lórí ẹsẹ̀ yín gẹ́gẹ́ bí olùkọ́ tó ti gbáradì. Take any part of the Old Testament. Kí ẹ mú ìhàkíhà nù má jẹ̀mú lẹ́lá. And see how these things are written about Christ. Kí ẹ sì wo bí a ti kọ nǹkan wọ̀nyí nípa Kristi. By this time now you should be teachers. Nísinsìn ó yẹ kí ẹ ti jẹ́ olùkọ́. Telling us how the types of the Old Testament are pointing to Christ. Gẹ́gẹ́ bí ẹ ti máa sọ fún wa nípa àwọn àmì inú má jẹ̀mú lẹ́lá. How the symbols of the Old Testament are pointing to Christ. Gẹ́gẹ́ bí àwọn àpẹẹrẹ inú má jẹ̀mú lẹ́lá ti ń tọ́ka sí Kristi. How the historical accounts of the Old Testament are pointing to Christ. Gẹ́gẹ́ bí àwọn àkọsílẹ̀ ìtàn inú má jẹ̀mú lẹ́lá ti ń tọ́ka sí Kristi. How all the things of the Old Testament are shadow pointing to the substance of Christ. Gẹ́gẹ́ bí àwọn nǹkan inú má jẹ̀mú lẹ́lá tí ó jẹ́ àpẹẹrẹ lásán tó ń tọ́ka sí ojúlówó tí ṣe Kristi. He said by now you ought to be standing as teachers, you are still sitting as babes. Ó ní nísinsìnyí tó yẹ kí ẹ jẹ́ olùkọ́ ẹ tún wá jókòó gẹ́gẹ́ bí ọmọ ìwé. And ye have need that one teach you again, which be the first principles of the oracles of God. Ẹ tún wá ní ẹni tí ẹnìkan ẹ tún wà ní ẹni tí ẹnìkan ìbá máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run. And I become such as have need of milk and not of strong meat. Ẹ sì di irú àwọn tí kò lè ṣe àìní wàrà tí wọn kò fẹ́ oúnjẹ ilé. For everyone that uses milk is unskillful in the word of righteousness, for he is a babe. Nítorí olúkúlùkù ẹni tí ń mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo nítorí ọmọ ọwọ́ ni. He was challenging the Hebrew believers. Ó ń pe àwọn onígbàgbọ́ ẹbẹ̀rù níjà. That they were perpetual babes. Ó ní adàgbà mọ́ kú òlárògbó ni wọ́n. They had been converted for a long time. Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti dẹni ìbàrà. But they remained babes in the law. Ṣùgbọ́n síbẹ̀ èwe nínú olúwa ni wọ́n. Babe in understanding. Ọmọ ọwọ́ nínú ìmọ̀. Babe in the conception of the truth. Ọmọ ọwọ́ nínú mímọ̀ òtítọ́. Babes in comprehension of the word of God. Ọmọ ọwọ́ nínú mímọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Babe in discerning what is good and what is evil. Wọ́n jẹ́ èwe nínú mímọ̀ tó dára sí rere àti búburú. Babe in the apprehension, appreciation of the deep things of the law. Wọ́n jẹ́ ọmọ ọwọ́ nínú mímọ̀ rírì àti gbígba nǹkan jìnlẹ̀ ti Ọlọ́run. Babe in being able to teach other people. Wọ́n jẹ́ ọmọ ọwọ́ nínú kíkọ́ àwọn ẹlòmíràn. Babe in the ability to see the exalted position and perfection of Christ. Wọ́n jẹ́ ọmọ ọwọ́ láti mọ ipò gíga àti pípé Kristi. And then he was challenging them to become people of full age. Ó wá ń pè wọ́n níjà pé ó yẹ kí wọn kí ó ti dàgbà tó ojú bọ́. He said build on the principles of the oracles of God. Ó ní lórí ẹni tí a kọ́ lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. He wanted them to move on. Ó fẹ́ kí wọn kí ó tẹ̀síwájú. To grow up. Kí wọ́n dàgbà sókè. To march on. Kí wọ́n máa tẹ̀síwájú. That's why he said in verse 14. Ó wá sọ ní ẹsẹ̀ ìkẹrìnlá. But strong meat belongeth to them that are full age. Ó ní ṣùgbọ́n oúnjẹ líle ni fún àwọn tí ó dàgbà. Even to those who by reason of use of their senses exercise to discern both good and evil. Àwọn ẹni nípa ìrírí tí wọ́n ń lo ọgbọ́n wọn láti fi ìyàtọ̀ sáàrin rere àti búburú. And now in chapter 6. Ní báyìí ní orí kẹfà. He says therefore. Ó wá ní nítorí náà. Having spent so much time at the stage of being babies. Bí ẹ ti pẹ́ tó ní ipò adàgbà mọ́ kúrò lárògbó yìí. Therefore. Nítorí náà. Knowing that by now we ought to be teachers. Níwọ̀n ìgbà tó yẹ kí ẹ ti jẹ́ olùkọ́ báyìí. Therefore. Nítorí náà. Knowing that we have been on the feeding bottle for too long a time. Ó jẹ́ pé ìgò ìfúnni ọmọ ló ń jẹlẹ̀ ń gbà lójoojúmọ́. Therefore. Nítorí náà. Having been drinking the milk of the word of God and the meat has been lying down and nobody has been touching the strong meat of the word of God. Therefore. Nítorí náà níwọ̀n ìgbà tó jẹ́ pé wàrà oúnjẹ ọmọdé lẹ̀ ń gbà lójoojúmọ́. Oúnjẹ líle sì wà níbẹ̀ kò sẹ́ni tó tí gbà nínú yín torí náà. Therefore seeing that we need to make progress and move on. Nítorí náà níwọ̀n ìgbà tí a mọ̀ pé ó yẹ kí a tẹ̀síwájú. Therefore knowing that now we need to build on a foundation. The foundation is there already. The fundamentals are there already. The elements are there already. The rudiments are there already. Therefore I haven't laid the foundation. Let's move on. Let's build on the foundation. Nítorí náà nígbà tí ìpìlẹ̀ ti wà níbẹ̀.
nígbà tí àpẹẹrẹ ti wà níbẹ̀ nígbà tí àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ́ àwọn ẹ̀kọ́ yìí ti wà níbẹ̀ láti ọjọ́ wọ̀nyí tí ó sì yẹ kí a kọ́ lórí àwọn ìpìlẹ̀ náà nítorí náà ẹja tẹ̀síwájú. That's why I said therefore leaving the principles of the doctrine of Christ let us go on unto perfection. Ó wá sọ wípé nítorí náà kí a fi ìpilẹ̀sẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kí a lọ sí pípé. There are three things that the passage is talking about. Ó mẹ́ta ni ẹsẹ̀ wọ̀nyí ń sọ nípa rẹ̀. Number one, can you see, it's talking about principles. Orí àkọ́kọ́ ó ń sọ nípa ìpilẹ̀sẹ̀. Those are the elementary matters, the principles, the foundational matters, the rudiments, the principles. Eléyìí ni àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ́, àwọn àkọ́bẹ̀rẹ̀, àwọn ìpilẹ̀sẹ̀ ẹ̀kọ́ Kristi. Number two, you find in verse 1, perfection. It's talking about perfection. Wàtúrí èkejì ní orí ẹsẹ̀ ìkíní yìí náà ó sọ nípa pípé. It's saying that now if we leave the principle, if we leave the foundation, let's move on to perfection. Ó ń sọ wípé tí a bá fi ìpìlẹ̀ tàbí tí a bá fi ìpele àkọ́kọ́ sílẹ̀ kí a wá lọ sí pípé. Number three, you'll see it's talking in verse 3, this we will do if God permit. It's talking about permission. Ẹ̀kẹta wà rí ní ẹsẹ̀ ìkẹta náà tí ó sọ pé èyí lé àwa yóò sì ṣe bí Ọlọ́run bá fẹ́. There are three points. There are three points therefore we're looking at in the message. Nítorí náà kókó mẹ́ta la fẹ́ wò nínú ìwàásù yìí. Number one, forward march to glorious perfection. Àkọ́kọ́ nínú rẹ̀ náà ni títẹ̀síwájú dé pípé tí ó lógo. The forward march to glorious perfection. Títẹ̀síwájú dé pípé tí ó ní ògo. Number two, èkejì, the fundamental message. That's the foundation. The fundamental message of glorious preaching. Ìwàásù tí ó jẹ́ ìpìlẹ̀ nínú ìwàásù ìrere. Number three, ìkẹta, further ministry under God's perfection. Permission. Títẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́ lábẹ́ àṣẹ Ọlọ́run. Let's look at number one. Ẹ jẹ́ kí a wo àkọ́kọ́. God march to glorious perfection. Títẹ̀síwájú dé pípé ti ológo. It says in chapter 6 verse 1. Ó sọ ní orí kẹfà ẹsẹ̀ ìkíní. Therefore leaving the principles of the doctrine of Christ, let us go on unto perfection. Nítorí náà kí a fi ìpilẹ̀sẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kí a lọ sí pípé. He's talking about the principle, the foundation. Ó ń sọ nípa ìpìlẹ̀ ìpilẹ̀sẹ̀. He said already we have known the basic matter. Ó ní ní báyìí o, a ti mọ àwọn nǹkan àkọ́kọ́. We have known the fundamental truth. A ti mọ àwọn òtítọ́ ìpìlẹ̀. We have taken enough milk of the word of God. A ti gba wàrà ọ̀rọ̀ Ọlọ́run tó báyìí. We have taken the spiritual food of the baby. A ti gba oúnjẹ tẹ̀mí ti àwọn ọmọ ọwọ́ tó. We have spent enough time on the foundational principles of the word of God. A ti lo àkókò tó tó báyìí lórí ìpìlẹ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. He says, haven't done that. Ó ní lẹ́yìn tá a ti ṣe lé ìtàn. Let's leave that alone now for the babies that are coming behind us. Ẹ jẹ́ kí a wá fele sílẹ̀ fún àwọn ọmọ ọwọ́ tí ń bọ̀ lẹ́yìn wa. Let's pass on the feeding bottle to those who are just born again. Ìgò wàrà ìfọ́mọ ló ń jẹ, ẹ jẹ́ ká fi fún àwọn tí ó tún jẹ́ òkú. Let's leave the milk now to those who are real natural babies and spiritual babies. They are newcomers in the Lord. We have been in this thing for a long time. Leave the milk, move on. Àwọn wàrà oúnjẹ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ jẹ́ ká fi ilẹ̀ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dẹni ìgbàlà, àwọn ìkókó, àwọn ògo wẹrẹ nínú Ọlọ́run, ṣùgbọ́n àwa ti dàgbà tó, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So he says, let us go on unto perfection. Ó wá sọ wípé ẹ jẹ́ kí a tẹ̀síwájú dé pípé. Actually, as look at this epistle. Gẹ́gẹ́ bí a ṣe ń wo epistle. The epistle is talking about perfection. Epistle ń sọ nípa pípé. He's telling us that the perfection that the old covenant could not effect, could not manifest, the new covenant has come and he has brought perfection unto us. Ó ń sọ fún wa pé pípé tí májẹ̀mú láéláé kò lè mú wá sí ìmúṣẹ, tí kò lè dè ṣe ṣe nínú ayé àwọn ènìyàn, a ti wá mú wá fún wa báyìí. He's telling us that the perfection that the blood of animals, the blood of bulls in the Old Testament sacrifice could not bring into our lives, the perfect sacrifice of Jesus Christ has effected into our lives. Ó ń sọ fún wa pé pípé tí àwọn ìrúbọ tí a ń fi ẹran ewúrẹ́ àti ọ̀dọ́ àgùntàn náà májẹ̀mú láéláé tí a fi ń ṣe tí kò lè mú pípé yìí wá sínú ayé wa, ìrúbọ Jésù tó pé tí ó jẹ́ àrùfín àrúdà yìí ó ti mú wá fún wa. He said we look at the Old Testament, we cannot see a perfect example. And ó wá sọ pé àwo májẹ̀mú láéláé a ò rí àpẹẹrẹ pípé. But Jesus Christ, a perfect example has come. Ṣùgbọ́n Jésù Kristì àpẹẹrẹ pípé ti dé. And you are called into the new covenant. A ti wá pè ọ́ sínú májẹ̀mú tí. Into a better covenant.
covenant with a better mediator, with a better sacrifice, with better promises, because the perfect has now arrived. And so now let us move on into perfection. That's the message of the epistle to the Hebrews. Look at chapter 7 verse 19. For the law made nothing perfect. The old covenant made nothing perfect. The old sacrificial system made nothing perfect. But the bringing in of a better hope did, it made it perfect. By which now we draw near unto God. In chapter 10 and verse 14. For by one offering he has perfected forever them that are sanctified. The thousands and the millions of offerings in the old covenant never made anything perfect. But by one single offering, Christ the perfect one has now perfected forever them that are sanctified. In chapter 13 verse 20. Chapter 13 verse 20. Now the God of peace that brought again from the dead our Lord Jesus, that great shepherd of the sheep, through the blood of the everlasting covenant, make you perfect in every good work to do his will. Ẹni tí ó tún mú olùsọ àgùntàn ńlá ti àwọn àgùntàn ti inú òkú wá nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé àní Olúwa wa Jésù kí ó mú yín pé nínú iṣẹ́ rere gbogbo. You can see the purpose of the new covenant. Ó wá rí ète májẹ̀mú tuntun báyìí. He's telling us, let us leave the old covenant. Ó ní ẹjẹ́ a fi májẹ̀mú láéláé sílẹ̀. Let us leave the animal sacrifices of the old covenant. Ẹjẹ́ kí a fi ìrúbọ ti àwọn ẹranko ti májẹ̀mú láéláé sílẹ̀. Let us leave the symbolic kind of thing, the old covenant. Ẹjẹ́ kí a fi àwọn àpẹẹrẹ ti inú májẹ̀mú láéláé sílẹ̀. Because Christ has now come. Nítorí Kristi ti dé báyìí. He is our Savior. O ni olugbala wa. He is our great high priest. O ni olori alufa wa. He is our perfect example. O ni apere wa to pe. He is acceptable sacrifice. O ni ebo ti a ti mo gba. By his blood he purifies, he cleanses us. Nipa eje re o nso wa di fun ko do wa di. And now we can have in the new covenant what they could not have in the old covenant. Ninu majemu titun bayi a wa le ni ti wo ri ninu majemu lai. And it is through that blood of the everlasting covenant you are made perfect in every good work to do his will. Ninu majemu ayeraye yi to je otun yi ni a wa so wa di pipe lati se ise rere gbogbo. Working in you that which is well pleasing in the sight of the Lord through Jesus Christ, to whom be glory forever and ever. Ki o ma sise ninu yin ti se itewogba niwaju re ninu wa nipase Jesu Kristi eni ti ogo wa fun lai ati lai lai. You know that actually if you look at the New Testament, o je ba pe ti o ba wo majemu lai lai dara, you will find this call to perfection. Ninu majemu tutu wa ri pe sun ipe. And you will all, if you look at the New Testament, you will see the provision for the perfection. Number one, it tells us the ministry of the Word of God. That as we're learning the Word of God, the purpose of that Word of God is to lead us unto perfection. In 2 Timothy chapter 3, reading from verse 16. 2 Timothy chapter 3 verse 16. Look at what the Word of God is saying. All scripture is given by inspiration of God and is profitable for doctrine and for reproof and for correction and for instruction in righteousness, that the man of God may be perfect. Gbogbo iwe mimo ti o ni imisi Olorun li o ni ere fun eko, fun ibaniwi, fun itoni, fun ikoni ti o wa ninu ododo,
ki eniyan Olorun ki o le pe. You see, that's the purpose and the ministry of the word of God. Elegan ni eti ati ise iranse oro Olorun. The new covenant is much exalted above the old covenant. Agbe majemu tuntun gaju majemu lai lai lo. And the ministry of the word. Ati ise iranse oro na. The purpose of the gospel. Ete irere. The power of the scripture. Agbara iwe mimo. By the spirit of the Lord in the New Testament. Nipa emi Oluwa ninu majemu tuntun. Is to lead the child of God, a man, a woman of God, unto perfection, thoroughly punished unto all good works. Oni lati dari omo Olorun, oni lati dari okunrin tabi obirin Olorun, eni ti a bi sinu ijoba Olorun, ki eni Olorun ki o ba le pe ti a ti mura sile patapata fun ise rere. Not only that, the appointed ministry of the men of God in the church. Eleyi nikan ko iyan ti a yin awon eni Olorun ninu ijoba. Is to lead us to perfection. Oni lati mu wa lo si pipe. That's why the people that do not know about salvation should not even think of ministering to the people of God. Idi niyan to fi je pe awon ti o ba mo nipa igbala won o ti e gbodo gbianju lati daba re lati se iranse fun awon eyan. The people who are still falling into sin and confessing sin every week, every time, they shouldn't think of ministering the word of God to the church of God. Awon ti won o ti bo lowo ese to je pe gbogbo ose ni won ma nje wo ese ti won subu sinu ese iru won won o gbodo da lasa lati sise iranse ninu ijo Olorun. The people living scandalous life, backsliding lives and rotting lives, they shouldn't even think of ministry to the people of God, because the men of God who are chosen in new covenant are supposed to minister to us to bring us to perfection. Awon ti o ngbegbe aye agabagebe, awon to ngbegbe aye subusere ninu igbagbo, iru awon eyan be won o gbodo daba ati ko awon eyan Olorun ni oro Olorun, tori wipe yiyan ti ayin awon eyan Olorun ninu ijo Olorun o ni lati fa wa lo si pipe. Look at Ephesians chapter 4. Iwo we Efeso ori kerin. Verses 11 and 12. Ese ikokanla ati ikejila. And he gave some apostles and prophets and some evangelists and some pastors and teachers. Why? For the perfecting of the saints. O si ti fi awon kan fun ni bi aposteli, awon miran bi woli, ati awon miran bi evangelisti, ati awon miran bi oluso agutan ati oluko, nitori kini fun ase pe awon eniyan mi mo. The people who don't even know how we can become saints, how can they preach? Awon kan ti e wa ti won mo bi ase le de eyan mi mo, bawo ni ase le waasu? They don't know a sinner can be converted and become a saint of God, how can they have a ministry in the church? Ko ye won bi elese se le yi pada ko wa di eyan mi mo, bawo ni ru awon eyan be se le wulo nu ijo? How that saint of God can be sanctified and made holy and purified and perfected, they don't know. How can they minister to the church of the living God? Eni ti o ti di eni igbala to ti domo Olorun bi a se le so di mimo ki iru eni be ko di eni pipe ninu ijoba Olorun oye leyin oye won bawo ni won se le sise ninu ijoba Olorun. God appoints people to teach and to lead in the church for the perfecting of the saints, for the work of the ministry, for the edifying of the body of Christ. Oluwa yan awon eniyan o si ngbe won dide ninu ijo fun asepe awon eniyan mimo fun ise iranse fun imudagba ara Kristi. What we learn in scripture is that the people that minister, they labor so that the people of God will become perfected in the Lord. Ohun to ye wa ninu oro Olorun ni pe awon eniyan Olorun ti won se laala lati se ikanni ninu oro Olorun tabi ninu ijo Olorun won se lati je ki awon eniyan dede pipe. Colossians chapter 1 verse 28. Kolose ori kini ese ikeji ninu ogbon. Colossians 1:28. Kolose ori kini ese ikeji ninu ogbon. We preach, warning every man and teaching every man in all wisdom, that we may present every man perfect in Christ Jesus. Ẹni tí a wá ń wàásù rẹ̀ tí a ń kìlọ̀ fún olúkúlùkù ènìyàn tí a sì ń kọ́ olúkúlùkù ènìyàn nínú ọgbọ́n gbogbo kí a lè mú olúkúlùkù ènìyàn wá ní ìwà pípé nínú Kristi. The people who argue about perfection, they don't have a right to be teaching the people of God. Àwọn tí wọ́n máa ń jiyàn nípa jíjẹ́ pípé wọn ò lẹ́tọ̀ọ́ láti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. The people who say you will always be a sinner. Àwọn tí wọ́n máa ń sọ pé ìwà kan máa jẹ́ ẹlẹ́sẹ̀ lórí gbogbo ọjọ́ rẹ. You can never overcome sin. O ò lè borí ẹsẹ̀ láìláì. You will always be quarreling. Ẹ kàn máa jà lójoojúmọ́. Always you'll be a baby forever. Gbogbo ọjọ́ ló fi jẹ́ òwe. You will never be able to grow up. O ò ní lè dàgbà sókè. You will never be able to overcome the flesh. O ní lè borí ẹran. You cannot overcome the world. O ní lè borí ayé. It's not possible for anybody. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni. There is no perfection, they say. There is no perfection anywhere. Wọ́n máa fapá jánu pé kò sí ìwà mímọ́ níbì kankan. All those people should not be ministering to the church of God. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún ìjọ Ọlọ́run. The people who come out and say, well, even myself, the preacher, I am not perfect yet. Àwọn tí ó wà síwájú agbo Ọlọ́run tí wọ́n sọ pé èmi ò ní wàásù gan-an, ò tí ì pé. I'm still getting angry. I'm still fighting. Mo sì ń bínú bẹ́ẹ̀ ni mo sì ń jà. I still
drink once in a while. And I still have covetousness. And once in a while, if I get angry and if the sin is too bad, I can slap somebody. And if the preacher is not perfect, how will you members of the church be perfect? The people that are defending imperfection, they do not have a right teaching the church of God. Here we are told in the New Testament, we preach Christ and we warn every man, teaching every man in all wisdom, that we may present every man perfect in Christ Jesus. That's why the minister will also labor not only in preaching but in prayer. He will not rest until his people are getting unto perfection, until they are moving on to maturity, until they are leaving the baby stage, until they are growing up, until they are moving up, until they are going to higher ground. The preacher in the New Testament will not rest. The New Testament preacher will not be happy with only salvation, salvation, salvation. He wants the people to move on unto perfection. Colossians chapter 4, reading from verse 12. It says that Epaphras, who is one of you, a servant of Christ, saluted you, always laboring fervently for you in prayer. Why? That ye may stand perfect and complete in all the will of God. O so pe Epaphra eni ti se okan ninu yin iranse Christi ki yin ohun fi iwa ya ija gbadura ni gbagbogbo nitori kini fun yin ki eyin ki o le duro ni pipe ati kikun ninu gbogbo ife Olorun. That should not surprise us. Ko ye ke yo ya wa lenu. Every parent will want his children to grow up. Gbogbo obi lo ma nfe ki omo won ko dagba soke. And the Lord does not want us to remain perpetual babies. Be ni Olorun ko fe ki awon omo re je adagba ma ko la rogo. He wants us to grow in knowledge. O fe ki a ma dagba ninu imo. He wants you and I to grow in holiness. O fe ki iwa temi dagba ninu iwa mi. He wants us to grow in faith. He wants us to go in Christian character. He wants us to grow in endurance and usefulness in the kingdom of God. That's why Paul called on the Hebrew believers. He said, let us go on unto perfection. He himself said he was willing to lead them. He knew the Lord had given him to be an apostle so that he will perfect the saints of God. He was now calling upon them to learn more about Christ, to pray more, to have Christ in them, to experience more of Christ, so that they will come to the perfection he was teaching them. He was telling them something. If you are going to move from that destination, that place, to another destination, you'll have to rise up. And you will have to move away from where you are. And you will need to move, keep on moving, keep on moving, moving consistently in the right direction. Actually, that is according to the desire of the Lord Jesus Christ. In Matthew chapter 5 and verse 48. Matthew chapter 5 verse 48. It says, be ye therefore perfect, even as your Father which is in heaven is perfect. Onini torina ki eyin ki o pe biba
ba yin tin be le orun ti pe all the believers to perfection is still coming to you and coming to me today. Iru ipe yi kan na o lo nto la pe ibere ipile. In chapter 6 he calls it principle. Ni ori kefa o pe ni ipile se. Now the word principle there, it's the word in music we translate it rudiment. Eleyi ti a pe ni ipile se ni o le ti awon olorin nigba ti ba besere si fe ma ko orin wa pe ni ipile orin kiko. If you go to university and you are going to study philosophy and they want to just give you the introduction, they call it the elements. Nigba ti o ba lo si ile igbe university lati fe ko nipa imo opolo tabi imo eniyan, won gba te ba fe bere iko won pe ni awon ipile re. When you go to a school and you are just going to start originally there, they call it the preliminary. Nigba ti o ba wa lo si ile iwe nigba ti o ba fe bere won pe ni ipalemo. All this is saying is that it's a beginning. Gbogbo ti eleyin so fun ana ni pe ipele re o. It's the first principle. Ipile re leleyin. It's a rudimentary knowledge. O je akoko bere ko. It's a element, a foundational element. O je awon ipile ti o je ibere pe. It is a primary preliminary stage. O je awon ipale mo ka gbalemo. It is what we do at the foundational level. O ta si ma nse nigba ti a ba fe fi ipile so le. But you see, it is very important for us to understand. Sugbon wa mo ko ye fun wa lati loye re. And so we go to point number 2. A wa lo si koko keji bayi. The fundamental message of gospel preaching. Iwaasi ti o je ipile ninu iwaasi ire. He was telling these ones. O so fun awon eyan wonyi. He said you spent a long time there now. O ni o ti pete ti wa nbe yen. He said you've drunk the milk enough. O ni wara te mu ti to. You have understood that now very well. Oye le ti ye yin ke. That have been repeated over and over and over. You know it so well now. Opo igba le ma lati nso fun yin laso tun so e ti basic elements you already know. Àwọn ìpìlẹ̀ ìbẹ̀rẹ̀ ti yé yín. Fundamental principles you already know. Àwọn ìpìlẹ̀ ìṣẹ̀ ẹ̀kọ́ yìí ó ti yé yín. Foundational truth you already know. Ìpìlẹ̀ òtítọ́ ti yé yín. And now let us move on to perfection. Nígbà yẹn wá jẹ́ káre kọjá sí pípé. But he is not saying that we should never touch them. Kò wá sọ pé a ò ní fọwọ́ kàn wọ́n mọ́. He is only telling us that we have been born again for a long time. Ohun tó kàn sọ fún wa ni pé ọjọ́ ti pẹ́ tá a ti dàgbé. Leave the milk to the new convert. Ẹ fi wàrà sílẹ̀ fún àwọn ojú tuntun. Leave the water bottle to the new convert. Ẹ fi go omi sílẹ̀ fún àwọn ojú tuntun. Leave the fundamental things to the primary school level. Àwọn ìpìlẹ̀ nǹkan yìí ẹ fi lélẹ̀ fún àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Leave those things to those who have just joined us at the rudimentary class. Ẹ fi eléyìí sílẹ̀ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ọ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Leave that to the people that have just been converted and they need the elementary preliminary thing, but you move on because you know that already. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀lú wa ẹ fi eléyìí sílẹ̀ fún wọn, ṣùgbọ́n ọjọ́ ti pẹ́ tẹ̀yìn ti mọ eléyìí ẹ tẹ̀síwájú sí pípé. When the builder is going to build a house. Nígbà tí àwọn olùkọ́lé bá fẹ́ kọ́ ilé. He builds with he starts with the foundation. A bẹ̀rẹ̀ ilé rẹ̀ kíkọ́ pẹ̀lú ìpìlẹ̀. If the person that wanted him to build a house. Tí ẹni tí ó bá ń fẹ́ kí ó kọ́ ilé yìí. He came the first week. Tó bá wá ní ọ̀sẹ̀ àkọ́kọ́. He saw that the foundation had been done. Tó rí pé a ti ṣe ìpìlẹ̀ ilé yẹn. He came the second week. Tó wá lọ́sẹ̀ kejì. He saw that the foundation had been strengthened. Tó rí pé a ti mú ìpìlẹ̀ lókun. He came the third week. Ó wá ní ọ̀sẹ̀ kẹta. He saw that they are still pouring water on the concrete at the foundation. Ó sì rí pé wọ́n sì ń bomi lórí àwọn ìpìlẹ̀ ilé yìí. He came the fourth week. Ó wá lọ́sẹ̀ kẹrin. He said that he sees that they are still touching something at the foundation. Ó sì rí pé orí ìpìlẹ̀ yìí kan náà ni wọ́n sì wà. He said this, you know. Wà á lélẹ̀ yìí tó. You have been at the foundation for a long time. Ọjọ́ ti pẹ́ tí ẹ ti wà níbi ìpìlẹ̀ yìí. Leave the foundation now and build the superstructure. Ẹ fi ìpìlẹ̀ yìí sílẹ̀ báyìí kẹ́ ẹ wá gbélé kà lórí. That doesn't mean destroy the foundation. Ìyẹn ò túmọ̀ sí pé ẹ pa ìpìlẹ̀ run. He said you have settled the foundation. Ó lẹ ti fìdí ìpìlẹ̀ kalẹ̀. You have laid it down. Ẹ ti tò lẹ́sẹ̀ fẹ́. You have examined it. Ẹ ti yiri ẹ̀ wò. It is very strong. Ó ti lágbára. It will take the superstructure you want to build on it. Ó lágbára láti gbé ilé tẹ̀ fẹ́ kọ́ lórí. You spent enough time on that foundation. Ẹ ti lu ọjọ́ pípẹ́ lórí ìpìlẹ̀ yìí. Leave it now, build on it. Ẹ fi sílẹ̀ báyẹn kọ́lé lórí. That's what the apostle is saying here. Ohun tí àpòsílẹ̀ ń sọ nìyí. He's saying that we have got a foundation. Ó láti gba ìpìlẹ̀ sẹ̀ náà. The fundamental. Àwọn ìbẹ̀rẹ̀. The rudimentary. Àwọn àkọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ́. The preliminary. Àwọn ìgbà ìbẹ̀rẹ̀. The primary. Àwọn àkọ́kọ́ bẹ̀rẹ̀. The principle. Àwọn ìpẹ̀rẹ̀. Now that you have got that. Nígbà tí ẹ ti wá gba ilé yìí. Build on it and move on. Ẹ kọ́lé lórí ẹ tẹ̀síwájú. What are these foundational fundamental elements? Kí ni àwọn ìpìlẹ̀ àwọn kòsẹ́mánì tó jẹ́ ìpìlẹ̀ yìí? He mentioned 6 things. O mẹ́fà ló mẹ́nu bá. If you look at them from verse 1 to verse 2. Tí o bá wò lẹ́sẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkejì. Number 1.
foundation of repentance from dead works. Number two, the foundation of faith towards God. Number three, the doctrine, the foundation of the doctrine of baptism. Number four, the foundation of a laying on of hands. Number five, the foundation of resurrection of the dead. Number six, the foundation of eternal judgment. Can you see how these things are related to our salvation? Can you see how this thing is related to the foundation? Repentance from dead works. When do we do that? At the time we are first hearing the gospel, you are told that you have been a dead man, dead in sins and trespasses, and the works of a dead man are dead works. All our righteousnesses, they are filthy rags. Therefore now repent from the dead works. What's the next thing here? Faith toward God. You believe in God, believe also in me. Believe on the Lord Jesus Christ and thou shalt be saved. What's the next thing here? The doctrine of baptism. The baptism in water. Isn't that at the foundational level? You are baptized into the body of Christ. Is that not at the foundational level? There is even the baptism of persecution. Immediately you begin to live the Christian life, how the people around you will immerse you inside persecution. Is that not at the foundational level? It's when you grow on, you get sanctified, and you are baptized in the Holy Ghost. And then it talks of the laying on of hands. This son shall follow them that believe. In my name they shall cast out devils. If they do kind of anything, shall not hurt them. They shall lay their hands on the sick and they shall recover. The new convert gets sick. He doesn't know the power in the name of Jesus yet. He cannot pray on his own yet. Every little thing will frighten him. He says, have a little headache here. I have a little stomach problem here. It comes to the leaders, elders of the church. They lay hands on him. The laying on of hands of the resurrection of the dead. If thou shalt believe in your heart that Jesus Christ died for your sin and God raised him from the dead, thou shalt be saved. And then of eternal judgment. When Paul the apostle began to reason of the judgment to come, of the fiery indignation of God, that king, he trembled when he heard of the judgment of God. And then the people that have not been born again escaped. Because the axe is laid to the root of the tree. Every tree that does not bring forth good fruit will be cast into the fire. That's the foundational thing we're talking about. Nigbati Paul apostle bere si so nipa ibinu to gbona jajan ati idaje Olorun to ro dede ti o nbo wa sori elese nigbati oba yi gbo o wa riri tori pe a ti fi akele gbongbo igi na gbogbo igi kiki ti o ba ti o baba mi ti nbe Olorun o ba gbin a o ge danu ti gbongbo ti gbongbo nigbati oba yi gbo ti o ronu pada se ibere ko ni eleyi ni. You will see that all these things we are talking about, they are the elementary stage. Wa ri pe gbogbo ti a wa menu bayi ipele ni. Let's look at them in the scriptures one by one. Repentance from dead works. Acts chapter 17. Reading from verse 30.
and the times of this ignorance God winked at, but now commandeth all men everywhere to repent. Pẹ̀lú, ìgbà ìmọ̀yí ni Ọlọ́run ti gbójú fò dá. Ṣùgbọ́n nísinsìnyí, ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. He commanded all men everywhere to repent. Ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Acts chapter 20. Ìṣe àwọn apostolic orí ogun. Reading from verse 21. Láti ẹsẹ̀ ìkọkànlélógún. Testifying both to the Jews and also to the Greek, repentance toward God. Tí mò ń sọ fún àwọn Jew àti fún àwọn eléni pẹ̀lú ti ìrònúpìwàdà sí pa Ọlọ́run. That's the foundation. Eléni ìpìlẹ̀ o. Repentance. Ìrònúpìwàdà. The moment you first hear the gospel. Kẹ́rẹ́ tí o bá kọ́kọ́ gbà ìrere. Repent and be converted that your sins may be blotted out. Ronú kí o sì pé ọ̀wàdà kí a lè mú ẹsẹ̀ rẹ kúrò. But do you know? Ṣùgbọ́n jẹ́ mọ̀. There are some babies. Àwọn ọmọ ẹbí wa. They remain on that repentance. Orí ìrònúpìwàdà ni wọ́n dúró lé lórí. This Sunday repentance. Lójú ọ̀sìn mi ìrònúpìwàdà. On Monday repentance. Lọ́jọ́ ajé ìrònúpìwàdà. On Thursday repentance. Every year repentance. Every month repentance. The apostles say. Paul apostle wa wi pe for the time you ought to be teachers. Ni won gba to ye ki eyin ko je oluko. Telling other people how to repent. To ye ke ma so fe elomi bo se olukwada. Foundational level. Ipile leyin si wa. Repenting every day. Ojojumo lo ronukwada. Repenting every week. Ronukwada lo so se. Repent and finalize that. Oba ronukwada ko yanju yen. And leave that principle. Ko fi ipile yin si to another experience. That's what the apostle is telling us. Repentance is good. But it's at a foundational level. Let there be a change in your life. Let there be such a change that you don't have to be repenting every day anymore. You have repented. Now move on. And then he talks about number two, faith toward God. Ekeji o wa so nipa igbagbo sipa ti Olorun. That's very important. Ele ma se pataki. Because we're told in Hebrews chapter 11. Ori a so fun wa ninu Eberu ori kokanla. Reading from verse 6. Ki a ka lati ese ikefa. But without faith it is impossible to please him. Sugbon lai si igbagbo ko se se lati wu. For he that cometh to God must believe that he is. Nitori eni ti ba n to Olorun wa ko le sa igbagbo pe o nbe. And that is a reward of them that diligently seek him. Ati pe ohun ni olusesan fun awon ti o fi ara balẹ wa. That's at the foundational level. Ibere lele ma wa. If you didn't believe in the existence of God. To ba gbagbo pe Olorun nbe laye. How will you even begin to pray? Bawo lo se bere si gbadura. How will you be seeking for salvation? Bawo lo se ma wa igbagbo. How will you tell God to forgive you? Bawo lo se so fun Olorun ko dare. How will you tell him to write your name in heaven? Bawo lo se so pe ko ko oruko Olorun. Faith in God is at the foundational level. Igbagbo si pa ti Olorun o je ipile igbagbo. He that is coming to God. Ẹni tí bá ń tọ Ọlọ́run wá. Must believe. Ó gbọ́dọ̀ gbàgbọ́. That God is in existence. Kí Ọlọ́run ń bẹ láàyè. And that he is a rewarder of them that diligently seek him. Àti pé òun ni olùsẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. It's at the foundational level. Ní ìbẹ̀rẹ̀ leléyìí wá. John chapter 14 verse 1. Nínú Jọ̀hánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkíní. Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́. Can you see what the apostle is telling us here? O wa ri nti apostle so fun wa ni. He's saying that that's what we are at the foundational level. O ni nti agbo ni igba ti akoko bere ni. We repented of our sins. Ati ronupade se wa. We believed in God. Agba Olorun gbo. That God is willing to forgive. Pe Olorun mura tan lati dariji. Who is a pardoning God like this? Ti ta ni o dabi ire Olorun ni dariji. Who passed by transgression. Eni ti o ndari ire koja ju. We believe he's a merciful and faithful God. Agbagbo pe Olorun Allah ma se lo. He's a God of forgiveness. Olorun we repent of our sins. Arunupade se wa. We come unto the Lord. Atoluwa wa. And we believe that our sins are forgiven. Asi gbagbo pe ati dare se wa. And we believe in the Lord Jesus Christ. Asi gba Jesu Oluwa so. We have peace with God. Ani alaafia pelu Olorun. But then he says, remember that's a foundation. O wa niranti o eleyi ipile ni. Now you must know how to go to the next class, to the next stage. O ye ki o mo bi o sere koja si class keji ipele ti o tele. Please remember when you get to primary 2, don't forget what you learnt in primary 1.
Because what you are going to learn in primary 2 is going to be built and based on what you learn in primary 1. Your faith in God, that's our foundation. Your faith in Christ, that's our foundation. Believe the totality of Scripture. Believe the visible. Believe the supernatural. Believe everything that God has said. And keep on growing in your faith. Don't remain at the baby stage of faith. I am not an atheist. I believe in the existence of God. That's wonderful. But that's at the foundation. I believe that Jesus came into this world. That's wonderful. That's at the foundation. He was born of Virgin Mary, beautiful. That's at the foundation. He died for my sins, wonderful. That's at the foundation. And he has taken away all my sins and born again. Thank God, that's foundation. He's now telling you to grow in faith and have more faith in God. For any of you that will say to this mountain, be thou removed and be cast into the sea, and shall not doubt in his heart, but shall believe that those things which he says shall come to pass, he shall have whatsoever he says. That's a higher kind of faith. Keep on moving on, progress, move on, come to perfection. Pe on ti on wi yo ri be fun eleyi je ipele ti igbagbo ti Olorun fe ki o dide ki o tese waju. And then number 3 at the foundational level is the doctrine of baptism. Iketa ninu eko na ni iko eko ti iwenumo tabi baptism. You will see here that he mentions baptism in the plural. Wa ri pe ni ti eti o menuba yi o so nipa iwenumo tabi baptism ni akojopo. It says the doctrine of baptism plural. O so nipa eko ti baptism ni akojopo. Looking at chapter 3 of Luke. Ti o ba wa wo Luke ori keta. Luke chapter 3 verse 16. Luke ori keta ese ikerindini ogun. John answered saying unto them, I did baptize you with water. That's one baptism. Johanu down o si fun gbogbo won pe looto ni emi n fi omi baptize yin. There is water baptism. I baptize ti omi wa. After you are born again. Leyin igba to da to be. Then you come and you give your testimony. Wa wa jade wa jere ase. You are immersed into water. Awa ti e bonu omi. In the name of the Father and of the Son and of the Holy Ghost. But that's just the beginning. He says, one but one mightier than I cometh, the latchet of whose shoes I'm not worthy to unloose. He shall baptize you with the Holy Ghost. That's another baptism now. That's not water baptism. That's why he's talking of the doctrine of baptisms in the plural. It says there is the Holy Ghost baptism. You are immersed in the Holy Ghost. And then it says, and with fire. That's baptism of fire. When the fire of God is inside your soul, you don't need anybody to motivate you. You don't need anybody to encourage you. Oh, you don't need anybody to stir you up. Oh, you don't need anybody to push you. You are baptized in the Holy Ghost and with fire. The fire is burning within you. You are fervent for the Lord. You are zealous for the Lord. Any kind of coldness that tries to enter into you will get on fire immediately. You are not a lukewarm believer. You are baptized in the Holy Ghost and with fire. You do not have any spiritual catar. You don't have any coldness of the spirit. In the night and in the morning, in the day, your spirit is on fire for the Lord. But he said, have you been baptized that way? Or is it only water baptism? Water baptism? Water baptism?
baptism, Holy Ghost baptism, praise the Lord, has spoken tongues. And the one sentence you spoke 5 years ago, every morning when you want to pray, that one sentence of the Holy Ghost you say again. And anytime you come to church and you hear a fiery message, you will shake a little. And that same old language, one sentence you say it again. He said, this is like a baby. I said, Papa, Baba. And for 1 year, Baba, Baba. 2 years, Baba, Baba. And 5 years, you're still on Baba, Baba. And your mother said, speak out and speak more. 5 years, you're saying Baba, Baba. That's enough. Grow up and go on to perfection. And don't come on the just on the foundational level. Move on. There is something greater. There is something more. And build on the foundation. And then he talks of the laying on of hands. And that you find, look at chapter 6 of Acts of the Apostles. Acts chapter 6. Reading from verse 6. And when they had set before the apostles, they set them before the apostles, and when they had prayed, they laid their hands on them. Can you see it was for the encouragement? It was at the foundational level of the church. They laid hands on there. Actually, there is laying on of hands for the seed. There is laying on of the hands for the people that are appointed to special ministry. In Acts of the Apostles, chapter 13. Acts chapter 13. Reading from verse 3. And when they had fasted and prayed and laid their hands on them, they sent them away. They said all that is at the foundational level. Move on to perfection. There are churches where every time they come to church, they want their preacher to lay hands on them. And that will be the greatest sin in that service. There are some evangelists. Every time they go to the crusade field, they want to lay hands on people. It's legitimate and normal to lay hands on people. And there are people, they have become believers for 20 years and 30 years. Every time they see their minister, their pastor, they say, Pastor, I thank you for the counseling. Before I go, lay hands on me. You lay hands on them, you pray. Like a little baby, they feel very happy. They lay hands on me. And then they come next month. You talk to them again. Pastor, are you not going to lay hands on me? When you lay hands on them, they are very, very happy. They come again. Are you not going to lay hands on me? Let's leave that at the foundation now. That's enough. You now have the name of Jesus. Go back home and pray in the name of Jesus. You see, Paul the Apostle was telling them. He said, let us leave that foundational thing. And then he also talked about the resurrection of the dead. That we find in Scripture. Many parts of Scripture. In John chapter 5. You know the verse already, verses 28 and 29. Marvel not at this, for the hour is coming when in the which all that are in the grave shall hear his voice and shall come forth, and they that have done good unto the resurrection of life, and they that have done evil to the resurrection of damnation. Wọ́n si jáde wá àwọn tí ó ṣe rere sí àjínde yìí
And then number 6 is the judgment, the everlasting eternal judgment. In Acts of the Apostles chapter 17, reading from verse 31, because he has appointed a day in the which he will judge the world in righteousness by that man whom he has ordained, whereof he has given assurance unto all men in that he has raised him from the dead. And you can see what the apostle is teaching us. The fundamental doctrines are part of the whole counsel of God. But you see, the Hebrew believers, they remained only on that basic little fundamental teachings. And they were not growing up. They were not adding to their faith, adding virtue, adding knowledge, adding patience, adding temperance, adding self-control, adding brotherly kindness, adding charity. They were just at the foundation. There are some churches and Christians like that. They concentrate on a few doctrines of the Bible. They talk about salvation. They talk about repentance. They talk about water baptism. They talk about little, ordinary, moderate Christian living. But they neglect consecration. They neglect sanctification. They neglect sacrificial love. They neglect evangelism. They neglect that marriage that symbolizes the union between Christ and the church. They neglect separation from the world and all its entanglements. They neglect Christian perfection, sanctification, and holiness. And they only concentrate on the little things. And it's unfortunate when the people that have grown unto maturity, the people who are coming to a church like this, where the fullness of the truth of God is being revealed to us, when they will leave a church like this and go to another church where every Sunday the only thing you listen to is that we are the seed of Abraham, we shall have money, we shall be prosperous, we shall be rich in this world. That's what you listen to every Monday, every Sunday. It's unfortunate you'll find anybody in this church where we're moving on to perfection. He will leave a church like this and go to a particular place where somebody will say, you are there, something is working on your body. On Sunday, come, they lay hands on them, they want deliverance. When they come the following Sunday, they want deliverance. Following Sunday, they want deliverance. Every Sunday, they want deliverance, deliverance, deliverance. Leave that baby stage and come unto perfection. Is it not unfortunate you find a person who has been baptized in water here, you were born again, you knew the Lord, and your testimony, you were really born again, and you have not gone back into sin, and then you hear that they are doing something somewhere, you join that new ministry and say, well, it's not too much, I will do water baptism again. You do it there again, and then they leave that place, they go to another Pentecostal charismatic church, they say, well, it's not too much, I will do water baptism again. How many times? Leave the foundation, leave the principle, and move on to perfection. Tiru ẹni bẹ́ẹ̀ tó dẹni ìgbàlà tí a sì ṣe ìrìbọmi fún nínú ìjọ wa ní
ti ru eni be awa jade a tun lo sinu ijo kan agbariwo pe ariwo ta nbe kan lo sibe a ngba to ba debe ani ki po oju won a tun ri bo mi a tun jade kuro nibe a tun lo si ijo miran ani bi mo ba ti e ti se le kan je tun se le keta iru awon eyan be e fi ipile sile je ka lo si pipe. That's why the apostle was calling on the believers and said it's enough at the foundational level. Idi ti paul apostle se npe awon onigbagbo ni pe o to ge ba e je ka lo si pipe. It's enough for the principles, the first principles of the oracles of God. It's enough with the principles of the doctrine of Christ. He said, now let us move on to perfection. And look at what he says now. That brings us to point number three. This is wonderful. This is very instructive for the apostle to talk like this. Look at this in verse 3. He said, and this we will do if God permits. What does that mean? You know what he had been talking about? He knew that God had raised him up to bring them to perfection. God had called him as an apostle for the perfecting of the saints, for the work of the ministry, for the edifying of the body of Christ. He was saying, let us go to perfection. Let me reveal perfection to you. Let me teach you my maturity. Let me teach you how to grow up. But he said, although I want to do it, I can only do it if God permits. Can you see submission to the permission of God? And then he's telling them, let us go to perfection. Oh, he's saying, as I said, let us go on. Man proposes, but God disposes. And it is God that will make us do it. On your part, you may have determination. On your part, you may have the desire. On your part, you may want to do it. But only if God permits. How are we going to know if God permits? If God will give you a desire, if God will remove your dullness of hearing, if God will give you excitement, if God will stir you up, if God will open your mind, if God will give you understanding, then the Lord will show that He is permitting us to move on to perfection. He said, we want to leave the foundation. We want to leave the rudimentary things. We want to go on to perfection. And this we will do on one condition. If God permits. That's a lesson to the believer. You want to do something good. You want to do something scriptural. You want to do something legitimate. You want to do something that is normal and proper. You will not just say, that's what I will do. I know there is no sin there. I know that I must do it. I know God wants me to do it. If God permits, maybe we're to do it today. Maybe we're to do it tomorrow. Let us rely on His permission. Let Him direct us. Let us know that this is what He wants us to do at this particular time, and this will with you if God permits. In Acts of the Apostles chapter 18, very important, look at the scripture please. Acts chapter 18 and in verse 21, it says here, but bade them farewell saying, I must by all means keep this feast that cometh in Jerusalem, but I will return again to you if God will. Sugbon o dagbere fun won o si pe emi ko gbodo sai se ajo odun tin bo yi ni Jerusalem bi o ti wu ki ori
ṣùgbọ́n èmi ó tún padà tọ̀yìn wá bí Ọlọ́run bá fẹ́. He says, I will return again. Ó ní wọ́n tún padà wá. I need to come and build you up. Ó yẹ kí n wá gbé yín lọ. I need to come and help you. Ó yẹ kí n wá ràn yín lọ. I need to come and instruct you. Ó yẹ kí n wá tọ́ yín. I will come again unto you. Èmi yóò tún padà tọ̀yìn wá. One condition. Ṣùgbọ́n àmúyẹ kan. If God will. Bí Ọlọ́run bá fẹ́. Do you know there are believers that don't think about the will of God? Ó jẹ́ mọ̀ pé àwọn onígbàgbọ́ kan wà, àwọn ń ronú nípa ìfẹ́ Ọlọ́run. They just rise up and jump up and go anywhere and everywhere. Wọ́n kan fòdìde, wọ́n á fòdìde, wọ́n á máa lọ síbi tó bá wù wọ́n. They just promise everybody everything under the sun. Gbogbo ẹni tí wọ́n bá pàdé nínú ayé ni wọ́n máa ṣèlérí fún. I will come to you tomorrow, you'll see me tomorrow. Wọ́n tọ̀ wá lọ́la, wàá rí mi lọ́la. I will come and give you that thing tomorrow. Kí tí mo bẹ́ fún ẹyẹ, wọ́n wà fún lọ́la. I'll be traveling next week. Ọ̀sẹ̀ tí ń bọ̀ máa rìnrìn àjò. There is no permission from God. Kò sí pé tọrọ àyè Ọlọ́run. There is no declaration of the will of God. Kò sí pé Ọlọ́run ló sọ ìbẹ̀rẹ̀ fún wọn. They feel that, well, I'm a believer. Wọ́n ní onígbàgbọ́ ni mí. It's enough time I go to that place. Ó tó báyìí kí n lọ sọ́hun yẹn. Because a long time I went there. Toró ti pẹ́ kí mo ti lọ síbẹ̀. I must go now. Mo gbọ́dọ̀ lọ báyìí. I am going. Mo sì ń lọ nìyẹn. Why don't you say, if God permits me, if God will, that's what I will do. Kí ló dé tó sọ pé tí Ọlọ́run bá fààyè gbà mí, tí Ọlọ́run bá ń fẹ́ ohun tí wọ́n ṣe nìyí. In Romans chapter 15 verse 32. Nínú Róòmù orí kẹẹ̀dógún ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. Romans 15 verse 32. Róòmù orí kẹẹ̀dógún ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. That I may come unto you with joy by the will of God, by the will of God, and may with you be refreshed. Kí èmi kí ó lè fi ayọ̀ tọ̀yìn wá nípa ìfẹ́ Ọlọ́run. Àní nípa ìfẹ́ Ọlọ́run àti kí èmi kí ó lè tu ìtura púpọ̀ pẹ̀lú yín. Can you see that he wanted to go to them? Ó rí pé ó fẹ́ lọ sọ́dọ̀ wọn báyìí. He wasn't going to commit sin. Kì í ṣe pé ó ń lọ láti fẹ́. He wasn't going to do anything doubtful or dubious. Kì í ṣe nǹkan tó ní bòńkẹ́lẹ́ nínú lọ́fẹ́ lọ́fẹ́ níbẹ̀. What he was going to do was part of the ministry. Ara ìfẹ́ ìránṣẹ́ ló fẹ́ lọ sí níbẹ̀. A right thing. Ohun tó tọ́. A normal thing. Ohun tó yẹ. According to the calling of God upon his life. Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run lórí ayé rẹ̀. A legitimate thing. And yet he said it will be by the will of God. Ṣùgbọ́n wá sọ pé síbẹ̀síbẹ̀ o, yóò ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. In 1 Corinthians chapter 4. Nínú Kọ́ríntì kìíní orí kẹrin. Reading from verse 19. Kàkà láti ẹsẹ̀ ìkọkàndínlógún. 1 Corinthians chapter 4 verse 19. Kọ́ríntì kìíní orí kẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún. But I will come to you shortly. Ṣùgbọ́n èmi ó tọ̀ yín wá ní lọ́lọ́ yìí. This was his own new his own convert. Eléyìí ni àwọn tó dẹnu ìgbàlà nípa rẹ̀. Paul was the one that was used to establish the church at Corinth. Paul Ọlọ́run lò láti dá ìjọ kan sílẹ̀. He was interested about their development. Ó ní ìfẹ́ nípa ìdàgbàsókè wọn. And he said, I will come unto you shortly. Ó ní èmi yóò tọ̀ yín wá ní lọ́lọ́ yìí. Immediately he added, if the Lord will. Lẹ́sẹ̀kẹsẹ̀ wá fi èyí kún pé bí Olúwa bá fẹ́. Can you see what we are learning here? Ó wá rí nǹkan kan ní ìbí. That the believer is not a person that is just deciding, I'm going here, I'm going there, I'm doing this, I'm doing that, if the Lord will. Pé onígbàgbọ́ kí nǹkan ṣe tí ó pinnu nínú ìdánú ara rẹ̀ pé ńwó lọ síbi ńwó lọ sọ́hun, ó láti jẹ́ bí Olúwa bá fẹ́. 1 Corinthians chapter 16. Kọ́ríntì kìíní orí kẹrìndínlógún. Verse 7. Ẹsẹ̀ ìkeje. 1 Corinthians 16 verse 7. Kọ́ríntì kìíní orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkeje. For I will not see you now by the way, but I trust to tarry a while with you, if the Lord permit. Nítorí èmi kò fẹ́ rí yín lé ọ̀nà àjò mi nísinsìnyí, nítorí èmi ń retí àti dúró lọ́dọ̀ yín nígbà díẹ̀ bí Olúwa bá fẹ́. And so you will see the attitude of the believers. O wá rí ìwàsí onígbàgbọ́ níhìn-ín. Even the apostles full of the spirit of God will not just take any decision without the permission of God. Àní apostelì tí ó kún fún ẹ̀mí Ọlọ́run kì í kàn yan ìpinnu láì jẹ́ pé Ọlọ́run fààyè gbà. Even when they knew that what they wanted to do was according to the scripture, according to the spirit, according to their calling, they still wanted it to be at the time of God and in the will of God, permission of God. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé tí àwọn fẹ́ ṣe yìí, ó bá ìwé mímọ́ mu, ó sì bá ìfẹ́ Ọlọ́run mu, ó sì ní ìbámu pẹ̀lú ìpè wọn, síbẹ̀síbẹ̀ wọ́n á fẹ́ àti àṣẹ lọ́dọ̀ Ọlọ́run kí ó tọ́ wọn sọ́nà kí wọ́n tó ṣe. In James chapter 4. Nú Jákọ́bù orí kẹrin. Reading from verse 13. Kàkà láti ẹsẹ̀ ìkẹtàlá. Go to now ye that say, today or tomorrow we will go into such a city and continue there a year and buy and sell and get gain. Ẹ wá nísinsìnyí ẹ̀yin tí ń wí pé lónìí tàbí lọ́la àwa ó lọ sí ìlú báyìí àwa ó sì ṣe ọdún kan níbẹ̀ a ó sì ṣòwò a ó sì jẹ èrè.
Now you can see here, he's talking about going somewhere, doing something. There may be a new convert there, I want you to understand. And you need to understand that what we are talking about is about things that you plan to do in yourself, by yourself. There are some things that already the Lord has put down, laid down, we must do. You want to come out of your house? You have just taken your bath. You have not put on clothes. But you will not say, I will dress before I go out if the Lord will. If the Lord does not will, I will not wear clothes, I'll go out naked. That's not what we are talking about. The Lord wants you to sleep tonight when you get back home. You're not going to say, well, tonight I will sleep. If the Lord wants me to sleep, he wants you to sleep. You want to eat in the morning, you're hungry. I will eat if the Lord wills. God wants you to eat to maintain your strength. Don't misunderstand. What we're talking about is planning to travel, planning to go here, planning to see that one. Coming to church, forsake not the assembling of ourselves together. You will not say, I will go to church if the Lord wills. He wants you to come. He wants you to fellowship with the believers. If you want to grow in your Christian life, you must pray. You will not say, I will pray if the Lord wills. Already has commanded you to pray. If you are backsliding, if you don't come back to the Lord, you'll go to hell. And he's already saying, today is the day of salvation. Come now and let us reason together, says the Lord. I will arise and go to my father and tell him, I've sinned against you and against heaven. I'm no more worthy to be called your name. Receive me. And the father received him. You will not say, I will come back from my backsliding. If it be the will of God, it's not the will of God, it shall perish. So understand, we're talking about traveling, about doing this, about doing that. There are things that are not part of the salvation, the sanctification, Holy Ghost baptism, or the definite things about making heaven. We're talking about maybe God wants it done, maybe God does not want it done. I will do it if God permits. Nitorina, awa yo pe ohun ta nso, an so nipa pe ka seto lati fe rin ajo tabi ka fe se tibi ka ka fe se ton. Sugbon ti o ba ni ohun ti ohun ti o ba ni se pelu igbala, isodi mimo tabi agbare mimo tabi ohun ti se ife Olorun pipe ti a fi han ninu iwe mimo, Olorun fe ki o bere lowo re ko to se. We are talking about what we don't know. We know he wants us to do it. We don't know whether he wants us to do it on Tuesday or Wednesday or Friday. Therefore we say, we will do it at this very time, if that is the time that God wants us to do it. That's what we're talking about. And so nipa nkan ti a npete lati se sugbon ko ye wa boya ojo aje la o se tabi ojo isegun tabi ojo ru sugbon a wa so fun Olorun pe a o se ni akoko na gan ti o ba je ife Olorun pe gba yen la o se. And that's why it says in verse 14 James chapter 4, o wa so ni ese ikerin la Jacob ori kerin, whereas ye know not what shall be on the morrow, nigba ti eyin ko mo ohun ti o wu ni ola. For what is your life? Kili emi yin, it is even a vapor that appeareth for a little time and then vanishes away. Ikuku sa ni ti o han gbangba die leyin na a si tun tuka lo. But you ought to say, if the Lord will, we shall live and do this or that. Eyi se ba fi wipe bi Oluwa ba fe
àwọ̀ wà láàyè a ó sì ṣe èyí tàbí èyí ni. The major thing the Lord has called us into today. Ohun láti Ọlọ́run pè wá sí lónìí. He says let us go on to perfection. Ó ní ẹjẹ́ kí a lọ sí pípé. The blood of Jesus Christ has been shed. A ti tẹ ẹ̀jẹ̀ Jésù sílẹ̀. The offering of the body of Christ has been done. A ti fi ara Jésù rúbọ náà. He wants us to leave the baby stage of Christianity. Ó fẹ́ kí a fi ipò ọmọ ọwọ́ ti Christianity sílẹ̀. He wants us to grow up. Ó fẹ́ kí a dàgbàsókè. To move on unto perfection. Kí a lọ sí pípé. He says by this time now. Ó ní nírú àkókò táwa báyìí. You ought to have been a teacher. Ó yẹ kí ẹ ti jẹ́ olùkọ́. You're still a babe. Ẹ sì jẹ́ ọmọ ọwọ́. You ought to have been an evangelist. Ó yẹ kí ẹ jẹ́ ajínrere. You're still a babe. Ó sì jẹ́ ọmọ ọwọ́. You ought to be somebody encouraging other people. Ó yẹ kí o máa ru àwọn ẹlòmíràn sókè. People are still standing by your side encouraging you. Àwọn kan sì wá ń ru ẹni wọ́n ń tú ẹ sókè. You ought to have been a prayer warrior. Ó yẹ kó o di àfàdúrà jẹnu. Everybody is still praying for you. Gbogbo èèyàn ló sì tún ń gbàdúrà fún ọ. You ought to have been running the race. Ó yẹ kó o ti máa sáré jẹ náà. And you're still crawling. You ought to have been taking strong meat. Ó yẹ kó o máa jẹun nílé. And you're still taking meal. Wàrà ló sì ń dà. He says this is the time, let us rise up and go on to perfection. Ó lákòókò tí wá tó báyìí ẹjẹ́ kí á dìde kí á lọ sí pípé. Don't you have the desire? Ó wà ní àníyàn bí. Don't you want the consecration? Ó fẹ́ ìfara ẹni. Don't you want to go back to Calvary? Ó fẹ́ padà sí Calvary. Don't you want to say, Lord, I will not remain a baby? Ó fẹ́ sọ fún Ọlọ́run pé mo fẹ́ yọ ọmọ sí. Mo fẹ́ dàgbà sókè. I am moving on. Mo ń tẹ̀síwájú. I am moving on. Rise up and tell the Lord. Mo ń sọ fún Olúwa. We want to move on to perfection. A fẹ́ lọ sí pípé. There are some childish things you have been doing. Àwọn ìwé ọmọdé kan wà wà nínú ayé rẹ bí. And there are some childish attitudes you have been putting on. Àwọn ìwàsí ọmọdé kan wà tó wá ń hù bí. Why don't you grow up? Èsè tó o dàgbà sókè. Why don't you grow up? Èsè tí o kò dàgbà sókè. Have you repented? O ti ronú pàdà bí. Repentance is at the foundational level. Ìrònú pàdà ìpìlẹ̀ ló wà. If you have not repented, lay that foundation. Tí o bá ti ronú pàdà kọ́kọ́ ìpìlẹ̀ yìí. Have you believed on the Lord Jesus Christ? O wa ti gba Jésù Kristì gbọ́ bí. That's at the foundational level. Ìpìlẹ̀ lélẹ́yìí wà. If you have not believed on the Lord, believe on the Lord today and be born again. Tí o kò bá ti ìgbò Olúwa gbọ́, gba Olúwa gbọ́ kó o dà tún bí lónìí. Have you been baptized in water? Àti bàtísì rẹ nínú omi. Have you been baptized into the body of Christ? Àti bàtísì rẹ sí ara Kristi. Have you been immersed into the body of Christ? Àwa ti rí ọgbọ ara Kristi bí. Are you, were you totally immersed in the name of the Father, the Son and the Holy Ghost? Ṣé nítòótọ́ láti rí ọgbọ ọmọ ní orúkọ Bàbá àti ọmọ àti ìlú Bàbá? That's at the foundational level. Ìpìlẹ̀ ni eléyìí mọ̀ wá. If that has not been done. Bí ọba ti ṣe eléyìí. Go and do the water baptism as your district coordinator. Lọ ṣe ìrìbọmi láti lọ sọ fún àwọn adarí ẹkùn rẹ. District coordinator yourself, are you been baptized in water? Adarí ẹkùn fúnra rẹ, ǹjẹ́ a ti baptize rẹ nínú omi? Women coordinator, have you been baptized in water? Adarí ẹkùn obìnrin, ǹjẹ́ a ti baptize rẹ nínú omi? Zonal leader, women rep and house fellowship leaders, ushers, members of the choir worker, have you been baptized in water? Adarí agbègbè, aṣojú obìnrin, adarí ìdàkọjú ilé, asọ́nà, akọrin. Ǹjẹ́ a ti rí ọbọ mi? That's at the foundational level. Ìpìlẹ̀ lélẹ́yìí wà o. If you have not laid the foundation, how can you move on to perfection? Tí o bá tí wá fi ìpìlẹ̀ sọlẹ̀, báwo ló ṣe lè ré kọjá sí pípé? Are you the one that is running about everywhere? Àbí wọn ló ń sáré káàkiri síbi gbogbo? Let them lay hands on me. Jẹ́ wọ́n gbọ́wọ́ lé mi. Let them lay hands on me. Jẹ́ wọ́n gbọ́wọ́ lé mi. You go to Pentecost, lay hands on me. Wà á lọ sí ìjọ ẹlẹ́mìí, ẹ gbọ́wọ́ lé mi. You go to Charismatic, lay hands on me. Wà á jí lọ sí àwọn ìjọ tí fẹ́. Lay hands on me. Wà á lọ sí sòrò ẹgbọ́wọ́ lé mi. You go to the people that are fasting, lay hands on me. Wà á tún àwọn tó ń gbà wẹ́lu ẹgbọ́wọ́ lé mi. You go to deliverance ministry, lay hands on me. Wà á lọ sọ́dọ̀ àwọn oníṣẹ́ ìránṣẹ́ ẹ̀dá mi ẹgbọ́wọ́ lé mi. How many years are you going to remain at the foundational level? Move on to perfection. Ọdún mélòó ló fẹ́ fi jókòó pagbá sínú ìpìlẹ̀ tẹ̀síwájú? Are you the one that is always talking only about the resurrection of the dead? Àbí ìwọ̀n tó máa ń sọ nígbà gbogbo kìkì rẹ ní Are you talking about rapture? O wa sọ nípa ìgbà tó kọjú. Are you talking about heaven? O wa sọ nípa ọ̀run mi. I'm talking about the second coming of the Lord. O wa sọ nípa bíbọ̀ olúwa lẹ́kẹ̀jì. Move on to perfection. Lọ sí pípé. You're only talking about the eternal judgment. O kàn sọ nípa ìdájọ́ ẹni pẹ̀lú. Always afraid of judgment. Bí ẹ̀rù ìdájọ́ máa ń bí ọdún gbogbo gbà. Always afraid of judgment. Ìgbà gbogbo ló ń bẹ̀rù ìdájọ́. You have not moved away from condemnation unto life everlasting. O ti rí kọjá láti ìdájọ́ lọ sí ìyá ní pẹ̀lú. You have not come unto abundant life. O ti wá sí ìyá ní pẹ̀lú.
unspeakable and peace overflowing. Ayo, so let us move on to perfection. Have you been sanctified? Have you been sanctived? Have you been made holy? Have you been baptized in the Holy Ghost? Is it only that one sentence for 5 years? Is it only one that sentence in spirit for 5 years? Move on to perfection. That's it, crying like a baby. Every little problem crying like a baby. Every little trouble crying like a baby. Every little persecution crying like a baby. Every lie they tell against you crying like a baby. Every time there's no food crying like a baby. Every time there's no clothes crying like a baby. Every time things are not going on well, cry like a baby. Arise and move on to perfection. Come on to maturity. The Lord is calling you. The Spirit is calling you. Jesus is calling you. The soul church is calling you. The scriptures are calling you. Let us go on to perfection.